Ẹ káàárọ̀, àkó ojúmọ́, ọ̀dẹ̀ ò dàbí. Mo kí yín káàbọ̀ sí abala fèyí kọ́gbọ́n lórí ìkànnì Àríkẹ́nímí. Ní ọ̀sẹ̀ yìí lórí abala fèyí kọ́gbọ́n, ìtàn kékeré kan ni mo fẹ́ sọ fún wa. Mo dẹ̀ fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ kan tàbí èkejì níbẹ̀. Ẹ máa bá mi ká lọ. Akẹ́kọ̀ọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àníkẹ́. Ó jẹ́ ọmọ tí ó ní ìmọ̀ àti òye tí Ọlọ́run sì jogún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn fún. Àmọ́ Àníkẹ́ kò gbàgbọ́ nínú ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ó máa ń fi ara rẹ̀ wé àwọn akẹgbẹ́ rẹ̀. Eléyìí tí ó sì mú láti máa sọ àwọn ọ̀rọ̀ òdì sí ara rẹ̀. Eléyìí tí kò dára rárá. Ní ọjọ́ kan, olùkọ́ wọn ṣe àkíyèsí eléyìí. Ó wá pinnu láti bá Àníkẹ́ sọ̀rọ̀. Ó wí pé òun ti ṣe àkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni o máa ń fi ara rẹ wé àwọn akẹgbẹ́ rẹ. Eléyìí tí kò dára rárá nítorí pé Ọlọ́run ti jogún ẹ̀bùn tó yàtọ̀ fún oníkálukú wa. Eléyìí tí a kò lè máa fi wé ara wọn. Ó wá rọ Àníkẹ́ pé kí ó jọ̀wọ́ kó gbàgbọ́ nínú ara rẹ̀, kó sì ṣe àmójútó àti àmúlò gbogbo àwọn ẹ̀bùn tí Ọlọ́run tí ó jogún fún un. Nítorí pé nígbà tí a bá ń fi ara wa wé ẹlòmíràn kò dáa tó. Àníkẹ́ ronúpìwàdà. Ó dẹ̀ ṣiṣẹ́ lórí gbogbo ohun tí olùkọ́ rẹ̀ sọ. Ìyípadà rere bá dé bá a. Ẹ̀yin ará mi, ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ kí ayé máa fi ara wa wé ẹlòmíràn. Nítorí pé orí tí Táyé gbé wá, òun kọ́ ni Kẹ́hìndé gbé wá. Nǹkan tí oníkálukú dẹ̀ máa dà nílé ayé, Ọlọ́run àṣẹ̀dá ó ti kọ́ mọ. Ẹ̀bùn tí Olúwa jogún fún ẹ, ṣiṣẹ́ lórí rẹ̀. Yé máa ranjú mọ́ ẹ̀bùn ẹlòmíì, nítorí ó lè má jẹ́ pé ọ̀nà tí àṣẹ̀dá yàn mọ́ ẹ, òun kọ́ nìyẹn. Gbèrò láti wá ara rẹ rí, kí o sì máa ṣe ohun tí àṣẹ̀dá yàn mọ́ ẹ. Ẹ jẹ́ ká fi èyí kọ́gbọ́n.